asilila fi mẹrin mẹrin ẹda ko toro ọlọrun baba mudirul markaz ka fa ka ma bara wa se ohun lo daju nbe la lafia nbe ibe le rire nbe gbugbu awon ti nbo leyin wa na won mo pe mustaqbalu awon da ama won se ti e ke mi o se temi ka ma bara wa ja ipo la fe ga o le je gbona ti ngba ga odun ti nba ja lo wa ta lo mo eni ko le live an isolated life e ma bara yin se ni olowo baba na olowo sa ba wa pe tupu ti te yeye ami ba wa da lafia pada si won lara yeye ami ba jo se ku bi kan lara won ta lafia oni wo ami na jo lafia o dara won ju ba wa se ru lo ami na ola lu qur'an ami ku ni lafu meri meri la wa ma se ku mo gbo ni afa ta ba ti ko ku die olowo ko mo fun won se tan bu fun alai lai ami ola lu qur'an ila fi men men alakala na na allahu akbar allahu akbar ama ba wa se ba wa lani da da na wa fanu ba ba se kankan mo to fi joyi to joyi won na lo o ti to won ka to se ila fi ka ko gba yo da lodo olohun na ka se bi ibn rabbihim min kulli amrin salamun hiya hatta matla'il fajr gbogbo abi amọ kọọkan tó fẹ kí nǹkan kó sí ọmọ rẹ láíláíláí já wọn náà fi tó ń ṣe é lẹ àwọn tí wọn kọ wa ń kí wọn àwọn àáfàá wa la fẹ ṣàdúrà fún yìí ẹjẹ àjọ panupọ ká ṣe é iṣẹ kájọ kan làwọn ń ṣe ìwà ká ṣe kí ni kájọ kan làwọn ń wù ẹ àwọn nǹkan fẹ yà wá lọtọọtọ kò sí yàtọ láàrin àdàbíyà àti kí ni o àti mọ̀rìkàṣíyà àti sùmùrà àtọ̀dọ̀ àbàbà àgbàkìdọ́mọ̀ ọmọ akéwù yín ni gbogbo wá ń ṣe àfẹ́kẹ́ nìkan ọmọ ẹ̀dá tiẹ̀ ṣe eléyìí ṣe tiẹ̀ lọ́tọ̀ eléyìí náà ṣe kíni eléyìí náà ṣe tiẹ̀ lọ́tọ̀ ń gbòòrò afẹ́ tẹ̀ nípa lọ tọ́ a ṣe bí inú rẹ̀ bì mí mi kú lè amúrì sàlámù ní híyà àti amẹ́tìlá ayífájìrì a ṣe mọ́kànlá mọ́kànlá bàbá ṣe tán a ṣe ní láfi mẹ́rin mẹ́rin fún bàbá wa àbàbá wa lágége mudirul markaz ọlọ́run àlàáfíà náà ti dé àlàáfíà náà ó ti dé ọlọ́mọ́sá jó dé yẹ́yẹ́ ọlọ́run jó dé yẹ́yẹ́ ọlọ́run jó dé yẹ́yẹ́ bisimilahi rahmanir rahim بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر نيلا في ميري ميري أسلا بابو قولوا مساء بابا سيما سنجو بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنا من خوف بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنا من خوف بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف Ogbe la yo agba to fi ko wa.